Àṣẹ ayérayé gbé mi dìde. Àṣẹ kan ló fi gbé ayé àtọ̀run ró. Àṣẹ kan ló fi gbé ayé àtọ̀run ró. Àṣẹ ayérayé gbé mi dìde. Àṣẹ ayérayé gbé mi dìde. Àṣẹ ayérayé gbé mi dìde. Àṣẹ kan ló fi gbé ayé àtọ̀run ró. Àṣẹ kan ló fi gbé ayé àtọ̀run ró. Àṣẹ ayérayé gbé mi dìde. Àṣẹ ayérayé gbé mi dìde. Àṣẹ kan ló fi gbé ayé àtọ̀run ró. Àṣẹ kan ló fi gbé ayé àtọ̀run ró. Àṣẹ ayérayé gbé mi dìde. Àṣẹ ayérayé gbélé mi dìde. Àṣẹ ayérayé gbéṣẹ́ mi dìde. Àṣẹ kan ló fi gbé ayé àtọ̀run ró. Àṣẹ kan ló fi gbé ayé àtọ̀run ró. Àṣẹ ayérayé gbé mi dìde. Àṣẹ ayérayé gbé mi dìde. Àṣẹ kan ló fi gbé ayé àtọ̀run ró. Àṣẹ kan ló fi gbé ayé àtọ̀run ró. Àṣẹ ayérayé gbé mi dìde. Àṣẹ ayérayé gbélé mi dìde. Àṣẹ ayérayé gbéṣẹ́ mi dìde. Àṣẹ kan ló fi gbé ayé àtọ̀run ró. Àṣẹ kan ló fi gbé ayé àtọ̀run ró. Àṣẹ ayérayé gbé mi dìde. Àṣẹ ayérayé gbáyé mi dìde. Fàṣẹ ayérayé gbéṣẹ́ mi dìde. Àṣẹ kan ló fi gbé ayé àtọ̀run ró. Àṣẹ kan ló fi gbé ayé àtọ̀run ró. Àṣẹ ayérayé gbé mi dìde. Àṣẹ ayérayé gbé mi dìde. Àṣẹ ayérayé gbélé mi dìde. Àṣẹ kan ló fi gbé ayé àtọ̀run ró. Àṣẹ kan ló fi gbé ayé àtọ̀run ró. Àṣẹ ayérayé gbé mi dìde. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Fún lẹ́ẹ̀kan sí pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Àìkú tó ń gbé náà ìmọ́lẹ̀ àti ìgbàgbọ́ fún àwọn olúwa àwọn olúwa. Ẹrú jẹjẹ nínú àwọn ẹrú jẹjẹ. Ọba tí a pè tó fi iná dá wa lóhùn. Ọlọ́run àwọn ọlọ́run lórúkọ rẹ̀. A yìn ọ́ torí pé ẹ ṣeun torí pé àánú yín dúró láéláé. Àwọn bá ń pọ̀ tí a ó lò nínú àdúrà àti ti òní ọjọ́ Friday ìṣọ́òru. Èmi ò mọ àkókò tó bọ́ sí lọ́dọ̀ rẹ̀ ṣùgbọ́n ohun tí mò ń sọ ni wípé jẹ́ ká jọ lo àkókò yẹn ó sì rí àánú tó tayọ gbà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ẹ̀yin tí ẹran ká ìtẹ́ ń wò wá yẹn gbogbo àdúrà lórúkọ Jésù ẹ ò ní wọ́wọ́ tì o. Ẹ ò ní náà kàdákà tó rí kan o. Lórúkọ Jésù iná ò ní tán lọ́wọ́ yín. Bí bá ṣe ń mọ báyìí lẹ mọ rí mi fi bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Kò ní kọ́ lọ́run lókè ọ̀run. So mi ò ní gbà wá lásìkò púpọ̀. Àsìkò tó bá ọ yìí náà, òun náà ní jẹ́ òun. Mo fẹ́ kó jọjọ sọ fún Ọlọ́run. Mo fẹ́ ká jọjọ sọ fún Ọlọ́run. A ó kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà máa dúpẹ́ lọ́wọ́ báyẹn kó ṣeun. Torí tí àánú yẹn dúró láéláé pé Ọlọ́run ó ṣe o, ó ṣe o torí pé ó wà ní ìhà tèmi. Tí bá sì ti ẹ kí ni kí Ísírẹ́lì kó máa wí ní wákàtí yìí. Jẹ́ ká máa yin bàbá yẹn pé ó ṣe, Ọlọ́run ó ṣe o, Ọlọ́run ó ṣe o. Ọlọ́run kan lánàá lónìí àti ayé àìnípẹ̀kun ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bàbá ní ti ẹ̀ṣẹ̀ Ọlọ́run dáríjì, dáríjì Jésù, dáríjì Jésù, dáríjì Jésù, dáríjì Jésù, dáríjì. Dáríjì. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A wá lọ síwájú Ọlọ́run báyìí. Bẹ́ẹ̀ sì sọ fún Ọlọ́run Olúwa bó ti sì dé síwájú rẹ̀. Ọlọ́run ó yá fún mi ní agbára. Agbára kan nìyẹn fún ìgbàwẹ̀ rí àdúrà. Ọlọ́run yọ̀ọ̀da agbára fún mi. Ó yá àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mọ́ ó yá gbé agbára wọ̀ mí. Ó yá wọ̀ mí ní agbára. Olúwa wọ̀ mí ní agbára.
Ọlọ́run gbé agbára wọ̀ mí, gbé agbára wọ̀ mí, agbára tí ń ṣe ohun rere, agbára kan ló ń wọnú ayé tí èèyàn fi ń dá ohun rere ṣe. Olúwa gbé agbára wọ̀ mí. Jésù, wà ní agbára, wà ní agbára, wà ní agbára, wà ní agbára, wà ní agbára. Má béèrè fún agbára Ọlọ́run, agbára láti wọ bí ògo, agbára láti dè nílá, agbára láti ràn yè, agbára láti ṣe rere, agbára táyé kì í dí lọ́wọ́. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi. Má bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa yọ̀ǹda agbára fún mi. Agbára táyé ò lè dí lọ́wọ́, agbára tí wọn kì í dá dúró, agbára tó sọ bí di rẹ̀, agbára tó ń dá ibi padà tó sọ bí di rẹ̀. Ọlọ́run yọ̀ǹda rẹ̀, yọ̀ǹda rẹ̀. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ohun kan tá a wá béèrè lórí náà lágbára. Agbára náà la wá béèrè. Tó sọ fún Ọlọ́run, Olúwa o, agbára tí ire mi ò fi ní di tẹlòmíì. Ohun tó yẹ kí n di agbára tí mo fi ní gbé lọ fẹ́lòmíì. Ọlọ́run gbé agbára ìwọ mi. Gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa o, agbára táyé ò fi ní sọ̀rọ̀ mi di tẹlòmíì. Àní sí agbára tí wọn fi ní tẹ̀ ẹ̀tọ́ mi mọ́lẹ̀. Wọ́n sọ fọ́lọ́run, Olúwa, ó yá, gbàgbára ìwọ mi, gbàgbára ìwọ mi, gbàgbára ìwọ mi, gbàgbára ìwọ mi. Jésù, máa bá Ọlọ́run sọ̀rọ̀. Agbára táyé ò fi ní tẹ̀ ẹ̀tọ́ mi mọ́lẹ̀. Agbára tó go tèmi gan ò fi ní, táyé ò fi ní tẹ̀rì. Àwọn tó yẹ kí n ní agbára táyé ò fi ní tẹ̀ mọ́lẹ̀. Ọlọ́run yọ̀ǹda agbára fún mi. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó nídìí tí mo fi kọ orin tí mo kọ lẹ́ẹ̀kan. Lóòótọ́ ó bá ṣe ń gbàdúrà yẹn máa padà, ó máa béèrè fún agbára náà níṣẹ́. Ó nílò agbára. Agbára kan wà táyé ò lè yí, tí wọn ò lè tì kó wájú Ọlọ́run. Agbára yẹn ló yẹ kí gbogbo Kristẹni béèrè fún. Agbára táyé ò lè tì kó wájú Ọlọ́run. Wọ́n dààmú Mósè kó padà lẹ́yìn Ọlọ́run tó rán wálé ayé. Ìdààmú mélòó láti fún wọn tó fi padà. Ẹ já sọ fọ́lọ́run. Agbára táyé ò lè tì kúrò níwájú Kristi. Agbára táyé ò fi ní gba Kristi sọnù mọ́ mi lọ́wọ́. Olúwa yọ̀ǹda agbára yìí fún mi. Ó yá àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa yọ̀ǹda agbára fún mi. Agbára tí wọn ò fi ní gba Kristi sọnù mọ́ mi lọ́wọ́. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Agbára tí Kristi ò fi ní sọnù mọ́ mi lọ́wọ́. Olúwa yọ̀ǹda agbára yìí fún mi. Ní orúkọ Jésù. Olúwa yọ̀ǹda agbára fún mi. Yọ̀ǹda agbára fún mi. Yọ̀ǹda agbára fún mi. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé àṣẹ kan ló dá ayé àti ọ̀run. Kí àṣẹ ayérayé gbé mi dìde. Orin ni, ọ̀rọ̀ ni, àdúrà sí ni. Jẹ́ sọ fọ́lọ́run. Ọmọ tó ní láìpẹ́ kọ́ sí. Ọlọ́run dá ọ̀run ayé nínú ìwé Genesis orí kìíní. Ó ní ayé wà ní jújù, ó ló sì sopọ̀ kankan sí wà lójú ibú. Ó ní ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lójú omi. Ọlọ́run sì pé kí ìmọ́lẹ̀ kó wá, bí àṣẹ yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó ní ìmọ́lẹ̀ sì wà. Sọ pé nípasẹ̀ ìmọ́lẹ̀ yẹn a fi dá ohun gbogbo. Ọlọ́run sì rí pé ìmọ́lẹ̀ náà sì dára. Àṣẹ ni, ọ̀rọ̀ sì ni. Sọ mọ̀ pé agbára ń bẹ nínú ọ̀rọ̀. Ọ̀rọ̀ la fi dá ayé àti ọ̀run. Rántí pé nígbà tí ọ̀rọ̀ yìí wọlé wá, ìmọ́lẹ̀ ti dé ni. Wá sọ fọ́lọ́run. Olúwa, ó gbé ayé àtọ̀run ró pẹ̀lú àṣẹ rẹ̀. Wá sọ fọ́lọ́run, Olúwa, fi ọ̀rọ̀ rẹ̀, ó yá fi gbé ògo tèmi náà jáde. Fi gbé ògo tèmi náà ró. Fi ọ̀rọ̀ rẹ̀ gbé ayé mi dìde níbi tí mo ti ń rákò. Ọ̀rọ̀ rẹ̀ jẹ́ kó wọnú ayé. Ọ̀rọ̀ rẹ̀ jẹ́ wọnú ayé mi tàṣẹ̀tàṣẹ̀. Kó gbé mi dìde. Ó yá àdúrà. Orúkọ Jésù. Ó yá, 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 má gbà. Ó yá, má gbà. Má gbé kúrò ńbẹ̀. Ó jẹ́ má gbà báyìí. Ó yá lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ẹ̀mí, ó yá àṣẹ ọ̀rẹ́ tó fi dá ayé àti ọ̀run. Lórúkọ Jésù. Ó yá fi gbé mi náà dìde. Fi gbé mi dìde. Fi gbé mi dìde. Fi gbé mi dìde.
àṣẹ ọ̀rọ̀ tó fi dá ayé àti ọ̀run ní orúkọ Jésù Násárẹ́tì. Bàbá, ó yá fi gbé ayé rẹ̀ dé. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Gbọ́ ìwọ tó rí àmì sí. Kì í ṣe nípa ipá tàbí nípa agbára. Àṣẹ ọ̀rọ̀ tó wá fi dá ayé àti ọ̀run lórúkọ Jésù ó yá kó gbé ọ dìde. Lábẹ́ bó ti wù kó rí, àṣẹ ọ̀rọ̀ tá fi dá ayé àti ọ̀run, mo ní kó gbé ayé rẹ dìde, kó gbé ọ dìde, kó gbé ògo rẹ dìde. Mo sọ tẹ́lẹ̀ kì í ṣe nípa ipá tàbí nípa agbára. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Owó ẹ̀dá tó ń wò mí lọ́rọ̀ tàbí tó ń gbàdúrà yìí lórúkọ Jésù. Àṣẹ ọ̀rọ̀ tó fi